rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. rédíò wa lóore òun náà ni ẹ ti ń gbọ́ wa tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà tó ń tìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ìròyìn Ọ̀yọ́ la mú wá fún yín. orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. gómìnà Mákindé gbàrọ̀wà sí àwọn olóṣèlú láti jáwọ́ nínú òṣèlú ẹ̀tanú. a sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ibùdó okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà. gómìnà Mákindé ló sọ̀rọ̀ ìdánilójú yìí. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gùnlé nínáwó gan àwọn tó ń da ẹ̀gbin lọ́nà àìtọ́. bákan náà gómìnà Mákindé rọ àwọn awakọ̀ láti ṣe pẹ̀lẹ́ lójú pópó. wàyí o ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti parọ́wà sí àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà láti paná òṣèlú ẹ̀tanú kí wọ́n sì ṣiṣẹ́ fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. gómìnà sọ èyí di mímọ̀ lásìkò tó ń gbàlejò àwọn ọmọ ìgbìmọ̀ aṣojú orílẹ̀-èdè wa tó wà fún ikọ̀ ọmọ ológun èyí tí alága ìgbìmọ̀ náà kó sòdí sẹ́nẹ́tọ̀ Ali Ndume wá sí ọ́fíìsì gómìnà. ó ṣàfihàn rẹ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí nílò láti máa bá ara wọn sọ̀rọ̀ kí wọ́n sì mú ìfẹ́ orílẹ̀-èdè ní ọ̀kúnkúndùn. nígbà tó sọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè yìí gómìnà Mákindé sọ ọ́ di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò tẹ̀síwájú láti máa gbàlejò tónílé tàlejò láì fi ti ẹ̀yà tàbí ẹ̀sìn kankan ṣe. àyàfi àwọn jàǹdùkú àwọn alọ́kólóhunkígbe ní kò ní sí ààyè fún nípínlẹ̀ Ọ̀yọ́. ó wá gbóríyìn fún akitiyan àwọn ọmọ ikọ̀ ológun orílẹ̀-èdè yìí fún gbígbógun ti ìwà jàǹdùkú ní gbogbo tìbútòrò ẹkùn orílẹ̀-èdè yìí. alága ìgbìmọ̀lé fún ọ̀rọ̀ àwọn ọmọ ológun sẹ́nẹ́tọ̀ Ali Ndume ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ gbóríyìn fún gómìnà Ṣèyí Mákindé fún pípèsè àwọn nǹkan amáyédẹrùn nílé èyí tí a ti rí iná ojú pópó fún bárẹ́kè àwọn ọmọ ológun tó wà ní ìpínlẹ̀ yìí. bákan náà ló tún gbóríyìn fún gómìnà lórí àyípadà tó ti wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ láàrin àsìkò péréte tó ti gorí àlééfà. ní báyìí ná gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ìṣàkóso rẹ̀ yóò sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ibùdó ìdókòwò àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. gómìnà sọ èyí di mímọ̀ ní gbọ̀ngàn aláṣẹ tó wà ní ọ́fíìsì gómìnà nílùú Ìbàdàn nígbà tó ń gbàlejò ikọ̀ aṣojú orílẹ̀-èdè Faransé wá sí orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Blatner. gómìnà Mákindé tún ṣàfikún rẹ̀ pé ìbáṣepọ̀ ọlọ́rẹ̀ẹ́dọ̀rẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Faransé ti so èso rere fún ìmúgbòòrò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́. bákan náà ni ó ti mú àyípadà láìlẹ́gbẹ́ bá ọrọ̀ ajé ilẹ̀ yìí wípé ìṣàkóso rẹ̀ yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ Faransé láti dá ọjà àgbẹ̀ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. gómìnà wá rọ àwùjọ àgbáyé pàápàá jùlọ ìjọba orílẹ̀-èdè Faransé láti dáàbò bo bójútó ètò ìdìbò tí yóò wáyé lórílẹ̀-èdè yìí kí wọ́n sì ṣe àtìlẹ́yìn tí ó bá yẹ kí ìjọba àwarawa kí ó lè rẹ́sẹ̀ wálẹ̀ sí i. aṣojú orílẹ̀-èdè Faransé sí orílẹ̀-èdè wa Nàìjíríà arábìnrin Emmanuel Blatner nínú ọ̀rọ̀ rẹ̀ ṣèlérí láti ṣàmúlò ìbádọ́rẹ̀ẹ́ tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dókòwò lọ́pọ̀ yanturu sí ìpínlẹ̀ yìí. kò ṣàìmọrírì ìṣàkóso tó wà lórí nípínlẹ̀ yìí fún pípèsè àyíká tó dùn ún wò dòńgbé fún ìdókòwò lórílẹ̀‐èdè yìí. wàyí o ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ nínáwó gán àwọn ènìyàn tí wọ́n kúndùn láti máa da ẹ̀gbin wọn sí ojú pópó inú ojúsàn omi àti inú odò àtàwọn ibi mìíràn. ìkéde ọ̀hún ni ẹni tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti àlùmọ́nì inú omi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Abíọ́dún Òní buwọ́lù jẹ́ kí ó di mímọ̀ pé ẹni yòówù tí ọwọ́ bá tẹ̀ yóò jó lamba níwájú òfin. kọmíṣánná ṣàtẹnumọ́ rẹ̀ pé iléeṣẹ́ rẹ̀ ti múra tán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ amúnimádà àti ìjọba ṣàgbékalẹ̀ rẹ̀ láti náwó gan àwọn tí wọ́n bá kọtí ikún sí ìkìlọ̀ àti àṣẹ ìjọba. ó wá rọ àwọn olùgbé ọlọ́jà àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn
láti ṣàmúlò ògoro ìdálẹ́nu kí wọ́n sì tún san owó tí ó bá yẹ sí àkótó ìjọba. Kọmíṣánná wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ yìí láti sa ipá wọn kí ìpínlẹ̀ Ọ̀yọ́ lè wà ní ipò aṣíwájú tí ó wà pàápàá jùlọ nínú ètò ìmọ́tótó àyíká nítorí èyí yóò ṣe àtọ́nà kí àrùn oríṣiríṣi kí ó jìnnà sí wọn. Túnwẹ̀, gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba àwọn awakọ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣọ́ra ṣe pàápàá jùlọ lábala sáà tó kù nínú ọdún yìí nítorí ààbò ara ẹni ohun kúkú náà ò ní ààbò gbogbo ìlú. Gómìnà ẹni tí alága àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ State Road Transport Management Authority OITMA olóyè Akin Fágbèmí gbẹnu rẹ̀ sọ̀rọ̀ sọ yìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣètò fún àwọn awakọ̀ àti àwọn olùkọ́ tí ń kọ́ni lọ́kọ̀ wà èyí tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRS ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó kéde rẹ̀ pé gómìnà ti ṣèlérí láti mọ́lé ìbáṣepọ̀ tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pẹ̀lú àjọ náà láti mú àdínkù bá ìjàmbá ojú pópó pàápàá jùlọ lásìkò oṣù bàbàbà tí a wà nínú rẹ̀ yìí. Ìbáṣepọ̀ náà ni yóò rí dájú pé ìdánilẹ́kọ̀ọ́ àtìgbàdégbà wà fún àwọn awakọ̀ káàkiri ìpínlẹ̀ yìí. Olóyè Fágbèmí gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ ojú pópó fún iṣẹ́ tó mọ́yán lórí fún iṣẹ́ àwọn akọ́nimọ̀ọ́wà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn wọ̀nyí ti ní àkọsílẹ̀ tó mọ́yán lórí pẹ̀lú aṣọ ìdánimọ̀ tí èyí sì jẹ́ kí ó tàn ká gbogbo àwùjọ àgbáyé. Kí n tó parí ìròyìn Ọ̀yọ́ fún ti àkókò yìí ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé pàrọwà sí àwọn olóṣèlú láti jáwọ́ nínú òṣèlú ẹ̀tanú. Bákan náà láti mú wá fún wa wípé gómìnà Mákindé ti fi dá orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé wọn yóò sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ibùdó okòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Túnwẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gùnlé nínáwó gán àwọn tó ń da ìgbín lọ́nà àìtọ́. Bákan náà látún sọ di mímọ̀ fún wa wípé gómìnà Mákindé rọ àwọn awakọ̀ láti ṣe pẹ̀lẹ́ lójú pópó. Ìròyìn Ọ̀yọ́ fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní aago 4 ọ̀sán fún ìròyìn àgbáyé. Títí dìgbà náà, orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ rédíò Àlórè. Ẹ kú ìkàlẹ̀. SafeMusicList.com, royalty-free music from upcoming promotion videos. ọgbà tí àṣejiná lòdì ìrànjẹ làwọn aláṣẹ ìjókòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yóò sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán ń kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọrírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. This is Alore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is Oyo News. I am Olukemi Omotosho. First, the highlights. We will make Oyo to be the #1 investment destination in Nigeria, Makinde. Makinde urged politicians to shun politics of bitterness. Oyo government begins enforcement on indiscriminate waste disposal. Makinde urges drivers to drive courteously. Now the news in details. Oyo State Governor Seyi Makinde says his administration
will turn Oyo State to the #1 investment destination in Nigeria. The governor made this statement at the Executive Council chambers of the Governor's Office, Ibadan, while receiving a delegation of the French government led by French Ambassador to Nigeria, Emmanuel Batman. Makinde, who added that the partnership with France has yielded positive results for the state's economic expansion agenda, while also broadening its economic landscape, also maintained that its administration will partner with France to establish farmers' markets in the state. The governor further asked the international community, specifically the French government, to kindly pay attention to the upcoming election and give whatsoever support they can to deepen democracy in Nigeria. The French ambassador, Emmanuel Batman, in her speech, however, promised to leverage on the existing relationship in the state to invest massively in the state, and also commended the current administration in the state for creating an enabling environment for businesses to thrive. Meanwhile, Oyo State Governor Seyi Makinde has charged Nigerian politicians to bury their political differences and maintain unity of purpose for the progress of the country. The governor, while receiving the members of the Senate Committee on Army, led by its chairman, Senator Ali Ndume, in his office, indicated that Nigerians need to keep talking to one another and put the national interest first at this period. While speaking on the state of security in the country, Governor Makinde, who maintained that Oyo State would always be accommodating to all ethnic groups, except criminals and disgruntled elements among them, equally commended efforts of the Nigerian military in combating crimes across the geopolitical zones of the country. The chairman of the Senate Committee on Army, Senator Ali Ndume, earlier in his remarks, lauded Governor Makinde for providing basic and social amenities such as street lights to military barracks in the state. Senator Ndume also commended Governor Makinde for the tremendous changes in the state as witnessed within a short period of time, adding that the committee has seen the governor's work in completing the efforts of the governor's work in complementing the efforts of the Nigerian Air Force. Also, Oyo State government has penciled down Friday, 5th November 2021 for enforcement on indiscriminate dumping of refuse on roadsides, waterways, drainages, and other open spaces. This announcement was made in a statement signed by the Honorable Commissioner for the Ministry of Environment and Natural Resources, Abiodun Oni, who stressed that perpetrators will be sanctioned and dealt with according to the environmental law of the state. The Commissioner emphasized that the Ministry of Environment will be working closely with the Environmental Task Force to sanction all offenders, while also admonishing residents, particularly traders and road users, to make use of waste bins and make prompt payments of their waste through the designated government's accounts. Oni, however, further urged residents to continually strive to be pace-setting in safe environmental practices, which would go a long way in eliminating environmental nuisance, the spread of communicable diseases, epidemic, and havoc in the state. Meanwhile, Governor Seyi Makinde of Oyo State asked all drivers across the state to be more careful during this last quarter of the year, as the vigilance of everyone means safety for all, while negligence of anyone portends danger to all. The governor, who was represented by the chairman of the Oyo State Road Transport Management Authority, OITMA, Akin Fagbemi, stated this at the 2021 National Workshop for Proprietors and Training for Instructors of Driving Schools, organized by the Federal Road Safety Corps, FRSC. He announced that the governor has promised to consolidate the existing relationship with the agency to reduce accident indexes in the state, particularly during the Ember months, noting that the partnership will ensure continuous and adequate training of drivers across the state. Fagbemi, while commending the FRSC
on the ongoing driving school standardization program, DSSP, aimed at improving driving school operations in Nigeria, also hinted that the program has developed uniform standards, safety consciousness, professionalism, and proficiency in drivers' education in the state. He further acknowledged that Nigeria has been recognized globally by several organizations, including the United Nations, as other international road safety organizations due to the efforts of the FRSC. To end the Oyo news, once again, the highlights. We will make Oyo the #1 investment destination in Nigeria, Makinde. We also brought to you that Makinde urged politicians to shun politics of bitterness, and Oyo government begins enforcement of indiscriminate waste disposal. Also, Makinde urges drivers to drive courteously. That ends Oyo news. Join us for World News at 4 p.m. Like and share on Facebook at www.facebook.com/aloreradio.com and on YouTube Alore Radio. Our website is www.aloreradio.com. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day. ọgbà tí àṣejiná lòdì ìrànjẹ làwọn aláṣẹ ìjókòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ó ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògèrè LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi ogójì ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì ìdákẹ́jàdó ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán ńkọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọrírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ